If you fail on your job, you got to be sacked. Now we give him up to a year. After 1 year, if things go on like this, he needs to go. I know he won't go peacefully. Now it's left to the National Assembly. The people who represent the masses of Nigerians to tell him, you're not able to do this job. And that's why I say senility. Maybe that's not the right word. But he's failing to do his job. He seems unable to do it. It seems he just wanted to be president for the sake of it. Now he's got it. Now he doesn't know what to do. Total shambles. Dr. Pierce, why would you think that the possibility of an impeachment exists at all for the president before 2027? Well, I have to be hopeful that the National Assembly members will do what is right for Nigeria. And what is right for Nigeria is that this administration cannot stand. The rate of insecurity, the rate at which the economy is going, all the policies that this president is taking. You know, the president we have is not the man that we all thought he was. This is not Bola Ahmed Tinubu of 10, 15 years ago. This man is gone senile. He doesn't know what he's doing. He's destroyed the economy and the whole country is going down. If you don't see that, you see, the National Assembly is the key. I know it's a tall order to expect them to impeach him, but for the sake of survival of this country, this man must either go or we have a review of the 1999 Constitution. The National Assembly has a lot to think about for the sake of Nigeria. Hello, kí ni mo gbọ́? Hello, excuse you. Ẹ fẹ́ impeach bàbá Tinubu bíi ti bó. So, ẹ fún bàbá Tinubu ní 1 year lórí àpèrè wọn ní Aso Villa. After 1 year tí nǹkan ò bá gbára wọn, ẹ máa impeach wọn. Abálájọ. Abálájọ tí bàbá Tinubu ṣe sáfíìsì gbogbo àwọn National Assembly pátápátá. Tó sáfíìsì díìsì dá sáfíìsì dátì. Létíkẹ́. Impeachment bíi ti bó. Ẹ wò, ẹ gbàgbé yẹn. Mi go yarn una the truth o. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ gbàgbé yẹn kó lè work. Ẹ impeach Tinubu. Tinubu èwo ṣé eléyìí tí ìwọ àtèmi mọ̀ àbí eléyìí tí àti mọ̀? Impeachment kọ́, impeachment ni. Ẹ máa lò ojú gbogbo yín máa bó. Yes. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ojú gbogbo everybody máa bó. Ẹ ò ti rí nǹkan kan, ẹ ò ti rí nǹkan kan, wèé rí nǹkan kan. Tó jẹ́ ẹ fẹ́ pé 1 year, tẹ́dẹ̀ yín lọ 8 years. Tí ẹ ti ń ké yáyù àlà. Wọ́n Nàìjíríà ní Muslim ticket yìí ó dá. Muslim ticket yìí mo gbé fún ẹ tó mo ṣe ránkà dédé ẹ tó mo kíwá gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé dára kòwé kó ó ní mò ń jẹ́. Ṣàdédé ni a rí wípé wọ́n ní wọ́n fẹ́ impeach bàbá Tinubu, níwọ náà fetí ara ẹ̀ gbọ́ wípé tó bàbá bá ti lò 1 year tí kò sí nǹkan kan tó rí ṣe and everything. Bàbá yìí Yorùbá làwọn náà o. Náà wọ́n wá tẹ̀síwájú wọ́n ní Tinubu, bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, ọmọ olódòdè. Wọ́n ní tán bá ti lò 1 year lórí àpèrè wọn yẹn ní Aso Villa. Ẹyọ tí eku òkè bí eku, tí ẹyẹ òkè bí ẹyẹ, tí ọmọ ènìyàn fọ́hùn bí ọmọ ènìyàn, wọ́n náà máa yọ bàbá Tinubu bẹ ní yọ jìgá. What can fa?
kàǹfà áò láti bo síbo ẹgbàgbé yẹn. Bàbá yẹn wá tẹ̀síwájú, wọ́n ló dàbẹ̀ ní pé bàbá Tinubu wọ́n kàn ṣàfẹ́ kórúkọ wọn kó wà nínú ìwé ìtàn Nàìjíríà, history Nàìjíríà, pé àwọn náà wà lára àwọn president tó rúlu Nàìjíríà. Ipe ìgbà tí bàbá ti débẹ̀, bàbá ò rí nǹkan kan ṣe, wọn ò ṣe nǹkan kan. Mo wá ní kí ló dé tó ṣe kankan? After all, wọ́n yọ subsidy bó ṣe débẹ̀, àbí wọn náà ti ẹ wo àwọn ló yẹ àwọn kan everything ṣáà ń dàrú mọ́ra wọn láti ìgbà tí bàbá ti débẹ̀. Everybody dẹ̀ ń pariwo ebi ń pa wá o 2024 ebi ń pa wá 2024 ebi ń pa wá. Ẹ má fọ́ ṣe rí gbogbo wọn tó ń sunkún lórí social media tó ń ṣe oríṣiríṣi ebi ń pa wọn, nǹkan ṣe wọn, ọrùn wọn ti fẹ́ pin, kinní kan ti ṣe kinní kan. Ẹ jẹ́ kó dọ̀là kan náà fẹ́ dìbò, wọn ò ní rántí ebi ń pa wọn yẹn mọ́. In fact, ebi tán ló ń pa wọn tó ń sunkún sí yẹn, orin míì pé bàbá ṣe dáadáa ó tọ́jú wọn, òun ni wọ́n máa kọ, torí ó ti ṣojú bóyá a year or 6 months tó di time tó máa bẹ̀rẹ̀ campaign rẹ̀, pé campaign tó di 2027 ó máa lẹ́tìkẹ́ gan ni. Torí bí mo ṣe wò, àwọn ọmọ Yíbò ní fẹ́ gbà fún Obi, ìpè ó dẹ̀ pé gentleness ọ̀pọ̀lọpọ̀ wọn ojú wọn ti là, ìgbéra àwọn kìnìún ní ojú ti rà. Ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé Obi tán rí àṣẹ mẹ̀sáyà, ó dẹ̀ pé ojú ti rà. So wọn ò ní gbà. Àwọn fìdípin náà APC bàbá dẹ̀ ti ń ṣe gbogbo tẹ gbogbo ẹ̀yin lẹ máa yé yín owó, kí ni gbogbo orí burúkú. Ṣùgbọ́n ibẹ̀ nìkan kọ́ là ń lọ o, ẹ̀yin èèyàn mi, wàhálà ti wà o. Wọ́n mà ní bàbá Tinubu wọ́n náà lọ invite àwọn US military láti máa bọ̀ ní Nàìjíríà kí wọ́n wá protect wọn lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ wọn. Bàbá gangan fúnra lára wọn náà fẹ́ kógun wọ̀lú báyìí, ó ti wá lẹ́tìkẹ́, ẹ get ready. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́. It has just been brought to my attention that President Tinubu is considering granting the Americans the right to establish a military base in Nigeria, looking for a way to protect his government from being militarily uprooted. Mr. President, this will be the beginning of new colonization if you allow any military country to be established in our country. You remember during the independence, Chief Obafemi Awolowo kicked against the British opening a military base in Nigeria if they did not allow us to open a military base in Britain. If America wants to open a military base in Nigeria, then they should allow Nigeria to open a military base in America. If the president is thinking that opening a military base in Nigeria will shield him from military coup, na lie. The only reason why you will not have a military coup in Nigeria is when you are being right with Nigerians. The only reason why you will not have a military coup in Nigeria is not because American government is going to create a base here. We know we have British attaché. We have all these military attaché in Nigeria, but we do not have their base, and we don't need their base. Their bases being created in Nigeria cannot save your government from military coup. They have a military presence in Niger. They had in Chad. They had in all the places where they have just taken over government. They even have in Senegal that they have just planned to take over the coup just yesterday. So military base does not stop military coup. What can stop military coup is when you are right with the people. When your governor stops chasing away Nigerians from Nigeria to another part in Nigeria. When Governor Sanwo-Olu stops taking lands from people in preservation for you and your family. That is the only reason why you will not have coup in Nigeria, Your Excellency. Nigeria do not need second colonization. We don't need a military base of any country in our country. Because if you think
that will save you from military coup or from external attack, you are lying to yourself. It is only what you do to us as Nigerians that can prevent military coup, that can prevent assassination, that can prevent anything against your government. Inte bá ṣe fún wa, òun ni alálẹ̀ fi máa san yín. Tí ẹ ò bá fẹ́ kí wàhálà pé àwọn ológun kó gbàjọba àbí kí wàhálà, sójà Amẹ́ríkà kọ́ ló máa protect yín, iṣẹ́ ọwọ́ yín ló máa protect yín. Àfẹ́rìkì jóbi o, àfẹ́rìkì jóbi o, ìyà ipọ̀, Ọlọ́run má jẹ́ a kú sínú ìyà ẹ ṣeun. Ó lẹ ti gbọ́ ìbá ẹ gbà mí, ará àdúgbò ẹ gbà mí, ẹ bẹ̀ wá pé bàbá Tinubu kí ló ṣẹlẹ̀? Wọ́n lè fẹ́ lọ abẹ́ ti lọ invite, wọ́n lè ń kó àwọn ọmọ ogun US Amẹ́ríkà ń kó wọn bọ̀ Nàìjíríà láti wá protect yín kí wọ́n má bàa impeach yín. Mi kí ló dé, kí ló nira tó bẹ́ẹ̀ léyìí Amẹ́ríkà, ọmọ ogun Amẹ́ríkà. Màámi, dádì mi, ọmọ ogun Amẹ́ríkà tó ń kó bọ̀ yìí yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàntí ẹ̀yin bàbá tẹ́ ẹ ní bàbá Tinubu lọ́wọ́ níkàwọ́, ẹ jẹ́ tètè pé bàbá Tinubu. Mo ti gbọ́. Bàbá Tinubu ẹ fẹ́ lọ kọ́ ọmọ ogun Amẹ́ríkà wá kan wá protect yín. Ṣé bí gbàrà tẹ́ wọ́ bẹ̀ àwọn kan tètè forcefully retired wọn, àwọn kan ṣàyọ gbogbo ẹ ṣàmú gbogbo ẹ, àwọn kan ẹ kówó kó gbogbo ẹ ṣé gbogbo yẹn ò padà ṣẹlẹ̀ mọ́ ni? Ṣé wọ́n ti gbowó lọ́wọ́ yín tó ti bójú yín jẹ́ lẹ́yìn ni bàbá? Ṣé gbogbo àwọn tẹ́ wá tẹ́ sáfíìsì wọn tẹ́ ń tọ́jú wọn tẹ́ fẹ́ bọ́ wọn pa yìí náà sìn? Ṣé nísàyìn bí àṣà bírọ́dà mi yẹn ó ti wá lágbára nísàyìn? Bàbá Tinubu ló ní kinní yẹn, ó ti nígbà campaign tó ti ń dojúrú, ìgbà ẹni bàbá ló ti wá lágbára nísàyìn. Yes, bàbá ó ti wá lágbára náà nísàyìn báyìí sìn. Ṣé ọ̀rọ̀ yóò kẹ̀dẹ̀ kò ní lẹ́yìn nísàyìn bàbá? Àwọn ọmọ ogun Amẹ́ríkà náà, any country tó bá ti dé báyìí wọ́n máa ń kúrò ńbẹ̀, àbí irọ́ ni mo pa ni? Ìwọ náà mọ̀ ó ti gbọ́ nípa wọn dáadáa. Ó bá ti dé bẹ́ẹ̀ báyìí àgàgà tó tẹ̀ jẹ́ lákọ̀ọ́kọ́ náà wọn kò tẹ̀ ní kọ́kọ́ dáhùn tó bá rí wípé kò sí mineral resources tán lè kó ńbẹ̀. Bọ̀ nínú Nàìjíríà yìí báyìí bàbá tẹ́ jẹ́ wọ́n máa wá lógúnlógún, wọ́n wá lọ́gbọ̀nlọ́gbọ̀n. Báwọn tẹ̀ fẹ́ wá torí epo, ọ́ìlì, gáàsì, gbogbo ẹ̀ńkọ́, lithium. Bàbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí sí, bàbá tún ti inaugurate àwọn foreign investor tí wọ́n máa wá lithium wa ní Nàìjíríà. Ẹ̀yin tí Èkìtì, ẹ̀yin tí ilẹ̀ Yorùbá, wọ́n náà ti discover ní lithium náà nílẹ̀ Yorùbá. Bàbá ti lọ kó àwọn foreign investor wá, wọ́n ti inaugurate wọn tó máa wà lọ́wọ́ yín, wọ́n á máa wà ń bẹ̀, wọ́n á máa kó lọ. Kì í ṣe pé wọ́n á fi tú Nàìjíríà ṣe, wọ́n á wà as usual. Bọ̀ ṣó ò gbàgbé wípé ara nǹkan tó dájà sílẹ̀ ní Niger náà nìyẹn. Lithium wọn náà ni wọ́n lọ wà ń bẹ̀ o. Bàbá Tinubu kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ kàn manipulate everywhere. Lójú tèmi ẹ rí ìkọ̀kọ̀ ṣe, ọ̀rọ̀ yìí ò padà yé yín. A sì sọ fún yín gan kẹ́ tó lọ bẹ̀ pé bàbá lè bá nǹkan gidi ń bẹ̀ yẹn, wọ́n ti jẹ́run ọkọ̀ Nàìjíríà, wọ́n tẹ wàá pa sójú kan, kò ní nǹkan kan. Bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lè push ẹ̀ tó láyé, kò lè kúrò lójú kan. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ni wípé extra life lẹ́ni. Ẹ̀dẹ̀ tí wá débẹ̀ ńsìn. Niger tí wọ́n ti ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta tó dogun tó dọdẹ. Ṣé a mọ̀ wípé lithium wọn wà lára nǹkan tó dogun tó dọdẹ mẹ́? Títí tí àwọn Niger tán fi fohùn àtọkùnrin àtobìnrin wọn ò fẹ̀sìn kún o. Àwọn ará Niger wọ́n ṣe ẹ̀sìn mùsùlùmí gan ni o. Wọn ò torí ẹ̀sìn o. Wọn ò ya wèrè mẹ́sìn o. Wọ́n dúró àti gbogbo ẹlẹ́sìn tó wà ń bẹ, àtàgbà àtọmọdé àtọkùnrin àtobìnrin, wọ́n unite báyìí ni. Wọ́n ní wífà lè jòkó lọ, ti ṣàṣàrà bàgbó, wífà lè jòkó lọ, wọ́n ti ṣàṣàrà bàgbó fáwọn ará Faransé. Ó yá alele ẹ fi lithium wálẹ̀. Nígbà tó ń kó lithium ní Niger tí wọ́n lọ fi ń build France, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìgbà tí àwọn ti Niger wá parí táwọn ń bọ́ okùn lọ́rùn ara wọn, ìgbà yẹn ni bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ wá mú okùn yẹn, wọ́n wá fi wọ̀ fọ́rùn Nàìjíríà pé ayé yín dẹ̀ máa bàjẹ́ ni, ẹ̀yin Nàìjíríà sí ayé yín máa làbà. Bàbá Tinubu ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹni kan wá máa wá lithium wa. Wọ́n bá ti wá lithium yẹn, ṣé iná máa wà? Ẹni
mi ò gbọ́ yín sá ẹni ṣé tó bá ti wá wọ lítíọ̀mù nàìjíríà náà iná máa wà ẹkọ́nọ́mì abúm gbogbo nǹkan wàhálà ti wá wà ó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ yorùbá ṣáà ti sọ pé bí Tinubu ò rí nǹkan kan ṣe fún odidi ọdún 8 kó ṣàwà ń bẹ̀ àwa ló kàn àwọn ló kàn kí ló dé. Thank you. As far as I'm concerned, the economy is not working. Nigerian economy is not in green. Nigerian economy is not in amber. Nigerian economy is in red. The only thing is, it is not yet in crimson. That is it. I have reasons. In a country where the monthly minimum wage of a citizen cannot buy a 50 kg bag of rice, that economy is in trouble. In a country where the minimum wage of citizens cannot buy a 50-liter diesel jerrycan of diesel, quote me that country is in trouble. So we are living in a country where the variables are wrong. They are not working. We are on the wrong trajectory. I've analyzed it from an engineering perspective. Òyìnbó iná ní nǹkan. Àfi English ṣá àfẹjọ́ òfò àtàdánù. Nàìjíríà ò lè wọ́ọ̀kì. Ọlọ́run. Àwọn wo ló lè bá wa ṣàlàyé fún àwọn Nigerians tán ṣì ní hope Nigeria will be okay. Nigeria can never be okay. Nigeria as a country tó jẹ́ wípé gbogbo neighbor sí neighbor wọ́n máa wish ara wọn bad ni. Neighbor á máa wish ara wọn bad pé eléyìí o Ọlọ́run ní jẹ́ kó rí ṣe, kó lè rí ṣe, kó lè dàbí Ọlọ́run, kó lè jẹ́ Ọlọ́run lé lórí. Nigeria ò lè work. The earlier the better. Tẹ́ jẹ́ kí gbogbo wa ká máa lọ láyọ̀ àtàlàáfíà. Kò jẹ́ dodo ká jagun ká tó pín. Ẹ jẹ́ kó ní kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó mọ iye èrè tó jẹ. Ìjọ nation wọn láwọn ń lọ, Biafra láwọn ń lọ, Yorùbá nation aláfẹ́ dá dúró. Lithium tí bàbá Tinubu tí wọ́n ṣẹ̀ tí wọ́n fẹ́ tán lọ inaugurate tán kó àwọn foreigners ń bọ̀ wá ṣe ṣe mọ̀ wípé wọ́n discover náà nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu ẹ tún wá fẹ́ sọ ilẹ̀ Yorùbá di kòròfo. Kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe máa dàbí north ní èròǹgbà gbogbo everybody yín tẹ́ wà ní government ìgànnà àti àwọn ẹlẹ́sìn òfò kan tó ti wà fanatics. Kí ló dé? Torí tán bá foreign investor tó ń kó bọ̀ ní ilẹ̀ Yorùbá yìí, ẹ̀yin ará Yorùbá, ẹ̀yin ọmọ ìran mi, nǹkan ó ṣe yín fà, ìsìnlẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní sunkún. Ara nǹkan tó dá wàhálà lẹ̀ ní north náà rèé o. Ṣé mọ̀ pé mo ti sọ ti Niger, lithium yìí ó wà lára ẹ̀ o. Lithium yìí náà tó ti wà o. It's one of the most expensive mineral resources all over the world o. Ó wà, wọ́n ní wọ́n discover náà ní north o. Inú igbó Sambisa tí orí tí wọ́n takú síbẹ̀ láti jọ ìtàn flush ẹ̀. Nǹkan ìròyìn táwa gbọ́, mineral resources náà discover ń bẹ̀ táwọn foreigner ń wá o. Àwọn government sì mọ̀ sí. Wọ́n wá ti ń kó ó dẹ̀ gbọ́ gbogbo àwọn tó ń wá kinní ní nọ́ọ̀tì orí bọ́n ṣe ń pa wọ́n lógúnlógún tó ń pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ villages ní nọ́ọ̀tì ni wọ́n ti gbà mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n ti pa gbogbo àwọn tó wà ń bẹ̀. Yorùbá ẹ jẹ́ pariwo fún bàbá Tinubu kó tó bá yé yín jẹ́. Ẹ jẹ́ pariwo ọmọ olódòdè kó sáré ayé mọ níwọ̀nba pẹ̀lú ọjọ́ orí wọn. Bàbá ṣé wọ́n sọ fún yín wípé wọ́n yan bílọ́níà lọ́rùn ni wàláhì padà rokúrò yín ẹni bá rokúrò mi kó nìṣó. Bàbá kí ló dé tẹ́ kì í ro àtúbọ̀tán nǹkan tí ẹ kì í consider àwọn èèyàn tó jẹ́ pé nǹkan tó bá ti wà òkè lọ́dọ̀ títí yín nìkan ẹ ti wà òkè. Why are you like this bàbá olódòdè? Ẹ wá fẹ́ kí wọ́n máa wa lithium nílẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá again.
débi wípé àwọn nọ́dánà á tún wá kóra wọn wá àwọn Fúlàní káàkiri all over the okini wọ́n wá máa divert wọn síbẹ̀ ẹ wá tún wá máa ju military Yorùbá ìkọ́ ti ṣe yín ọ̀tẹ̀ tẹ́ máa fi sí gbogbo nǹkan àti rìkíṣí ọlọ́màjò tẹ̀yìn rí this time around ṣé mọ̀ pé ẹgbẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n náà ju àdó olóró lẹ́ẹ̀mejì lérí àṣeyírí àsàǹfàrà ni tí wọ́n padà sọ wípé ṣé mọ̀ iye èèyàn tó kú nínú village yẹn wọ́n eradicate wọn ni kí ló rò ipò ṣẹlẹ̀ mẹ́ wọ́n ló ti pẹ́ tán ti ń jí wọn gbé ó ti pẹ́ tán ti gba ransom wọ́n pa wọ́n fẹ́ kán kúrò ń bẹ̀ fúnra lára wọn ìgbà tán kàn tán kúrò gọ́ọ̀mẹ̀ntì ṣe lójú títì ẹ between you and myself gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ mọ̀ sí àbí gọ́ọ̀mẹ̀ntì kìíní helicopter ó dé ju àdó olóró sí village yẹn lákọ̀ọ́kọ́ wọ́n ní mistake wọ́n tún padà lọ jù lẹ́ẹ̀kejì ṣé mistake tó nìyẹn àbó rí fídíò àìmọye tó kú sórí igi àwọn obìnrin ọmọdé gbogbo wọn sùn dànù kíní àdó olóró ó máa ń fàyàn ya ní àwọn ya pẹ́rẹpẹ́rẹ my dear àìmọye àwọn èèyàn tó lọ síbi ibẹ̀ mineral resources oríṣiríṣi ó tún ibi tó pọ̀ dé wọ́n ń rí ní ilẹ̀ ẹlẹ̀ lórí ilẹ̀ ẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá nísìnyí ẹ ò lè mu omi epo petrol ó ń ba omi yín jẹ́ wọ́n ṣètò discover àwọn yẹn ní eré àbìkan nílẹ̀ Yorùbá gbogbo kíní bàbá Tinubu ẹ̀yin nìkan kan lẹ́ni ilẹ̀ Yorùbá ẹ má sọ ilẹ̀ Yorùbá di inọ́ọ̀tì tó bá ti wá ń lọ bẹ́yẹn tí àwọn tí bàbá kó wá tán wá ń wa lithium wọ́n wá sọ ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin villages tẹ wà nínú tán discover gbogbo àwọn mineral resources wọn ò ní dúró lórí yẹn wọ́n á máa gbẹ́ ilẹ̀ káàkiri wọ́n á máa testing ground káàkiri gbogbo ibikíbi tó bá ti rí ilẹ̀ gbígbà tó bá lọ fẹ́ ṣagídí wọ́n á eradicate the whole family ó dẹ̀ pẹ́ ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní north dúró síbẹ̀ kó máa rò pé normal tẹ̀ ló ń ṣe kó máa ṣe ọ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ máa fi àbò sí ọ̀tẹ̀ àti rìkíṣí ẹ fi díìgì grave ara yín wọ́n ń díìgì grave ìwọ baálé yín ìyáálé ilé kò wá ṣe pé ẹ̀yin nìkan o generation to generation yín wọ́n díìgì grave tí ò ní sí traces yín mọ́ ẹ ní history mọ́ ní village yẹn as a matter of fact wọ́n máa padà gba village lọ́wọ́ yín wọ́n á fún lórúkọ míì history yẹn ò wá ní símọ́ láíláí like play ẹ dẹ̀ rí i pé wọ́n ti ń gé Yorùbá wọ́n gé ilẹ̀ Yorùbá wọ́n gé south west wọ́n gé tán gé kù kékèké báyìí eléyìí tán wá fẹ́ ṣe yìí òun ló máa finish gbogbo wa pátá ọmọ yín olódòdẹ òun ló dẹ̀ gbàbọ̀dé ẹ̀ fún yín. ṣé ẹ rí gbogbo ẹ̀yin tọ́pọlọ yín sún sẹ́yìn tẹ́kọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ òtítọ́ tó bá ń sọ òtítọ́ fún yín tẹ́ máa wọgbó lọ tẹ́ máa rò wípé ẹni yẹn lẹ̀ ń ṣe ìgbà tí ìyá ẹ bá ti dé bó ṣe ń jẹ yín lọ́wọ́ sìn àwa tá à ń sọ fún yín nígbà yẹn pé ẹ má ṣe nǹkan báyìí ẹ jẹ́ ká jọ ṣe nǹkan báyìí tẹ́ ẹ ń rò wípé ọlọ̀tẹ̀ ni wá àwa yẹn náà lẹ máa padà wá bá tẹ́ máa wá sunkún wá bá fún àtijẹ àti mu yín àtijẹ èèyàn yín ìjọ wo lẹ fẹ́ bọ́m̀bẹ̀ ìjọ wo lẹ ẹ̀yin ọmọ Yorùbá fẹ́ bọ́m̀bẹ̀ ìjọ wo lẹ fẹ́ gbọ̀ngàn nínú ayé tó bá sọ fún yín wọ́n sọ fádẹ́tẹ̀ yín kó má dẹ́tẹ̀ ẹnì kan fi yín sílẹ̀ ẹ ti lè dá gbogbo ní kí wá láruwo ebi ń pa yín ẹ wá gbọ́ o kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ yín ò jọ anybody lójúmọ́ ebi ń pa yín ara ni yín yẹn kò ní ìtumọ̀ létí aráyé mọ́ wọ́n ní ebi ò tí ì pa yín ebi lápá mọ́nàmọ́ná kú ojú yín sì máa bó àní ọlọ́run Nàìjíríà máa difficult débi wípé ọlọ́run má jẹ́ kẹ́ máa jẹran yín kẹ́ máa jẹra yín wá gbọ́. People are hungry. Let them die. It's their fault. Yeah, I'm supporting Tinubu 100%. You're supporting Tinubu. 100% to deal with Nigerians. People like you. So that when next election comes, I will now see whether when people bring money, you will vote for them or you will do your conscience. Togba, woman yẹn people are suffering, people are hungry, people are dying. Bàbá yẹn ní ẹjẹ́ ń kú. Èyí tó bá fẹ́ kú kó kú nú yín. Ó ní àwọn support bàbá Tinubu, wọ́n ṣe frustrate ayé yín tó gba oúnjẹ lẹ́nu yín tó gba mọ́tò tó mú gbogbo nǹkan lé kókókó, iná electricity, epo petrol, economy, everything. Kò sí kankan bàbá yẹn ní àwọn support bàbá Tinubu kó fi ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà jẹ yín dáadáa bóyá ẹ máa gbọ́n bóyá ní next election tó bá mú owó peanut àti gàrí tán lẹ̀ mọ́ yín tó mú fìlà wá fún yín àtàǹkárá àti ìgbálẹ̀ òfò bóyá ẹ máa tún gbà lọ́wọ́ wọn tẹ́ máa dìbò mẹ́họ̀ àwọn eléyìí ò lè bọ́ ń bẹ́ẹ̀
ẹ má jẹ́ ó yà yín lẹ́nu ní 2027 náà ní election wàhálà láti 2025 náà àwọn ìran Yorùbá wọn á ti máa sínwín pẹ̀lú ọmọ olódódẹ ẹ rí wọn àwọn ìyá yẹn àtàwọn bàbá yẹn wọn á tẹ máṣọ àti fìlà àtìgbálẹ̀ kí wọ́n ti mọ nǹkan tó tì yín wọ́n ti mọ nǹkan tó ṣe yín wọ́n bá ti gbé ẹ̀wà náà máa fún yín wọ́n lè ṣéǹjì gàrí torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí sìn wọ́n bìlíìfì pé èèyàn tí yà ń jẹ tí àkúṣe èèyàn ló ń jẹ gàrí ṣùgbọ́n láyé ta wà ní sin 2024 ní Nàìjíríà wàláì olówó ló padà mú gàrí àkúṣe ò padà rí gàrí mú báyìí and that is why tó ṣe rí wípé ní pátí ọ̀pọ̀lọpọ̀ gan tí gàrí ń wù mú tí ò rówó ra gàrí wọ́n bá ti dé pátí gàrí yẹn ni wọ́n wáyàn láàyò àti kúlíkúlí wọ́n á sì fún wọn ní ice block náà sí you understand wọ́n dẹ̀ lè fi edé ẹja gbígbẹ oríṣiríṣi kéèké wọ́n á kó fún yín àtẹ̀pà wọ́n á tún bá yín fi ṣúgà sí ìmíì kò tiẹ̀ ní nídìí ṣúgà àgàgà kó jẹ́ gàrí Ìjẹ̀bú ó kàn olówó ló padà ń jẹ ó ti become èso bàbá olódòdè èyí ga o ṣó ti ń gbọ́ báyìí ṣó mi gẹ́ẹ̀tì rẹ̀ ṣó mi yí ẹ okay now no wàhálà bàbá wọn náà fẹ́ impeach yín kí ni ìwọ náà rí sí bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí ṣó fọwọ́ sí kí wọ́n impeach bàbá Tinubu kí wọ́n yọ wọ́n lórí àpèrè tó bá yọ bàbá Tinubu ta ni wọ́n rò wípé ó tún fìtìn tó máa bẹ́tà bàbá Tinubu torí between you and myself má jà parọ́ tanra wa níbi comment section àjọmọ̀ pé kò sí ìkọ̀ tó ń jẹ́ wọ́n Nàìjíríà ti finish kò dẹ̀ sí bọ́n gbé kí angel kó sọ̀kalẹ̀ látọ̀run sọ̀kalẹ̀ wá kó lóun wá ṣe Nàìjíríà ìwọ àtẹ̀mí mọ̀ pé kò lè rí ṣe ó yá ní ìgbà tí ìwọ àtẹ̀mí ti wá jọmọ̀ bẹ́ẹ̀ kí wá ní ọ̀nà àbáyọ. What is the solution? As you can see, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ gbàgbọ́ pé bàbá Tinubu wọ́n good wọ́n nice torí ẹ ríṣẹ́ tí wọ́n ṣe Lagos state but ó padà disappoint yín because Lagos no be Abuja state no be federal. Ṣé ti padà rí ẹ ti rò wípé tí bàbá Tinubu bá become president o ààrẹ àbàṣẹ wà ní nǹkan tó bá ti sọ abẹ́ àgé náà láì ó ti padà jájòwọ́ náà lójú nísìnyí wípé despite the fact pé bàbá Tinubu jẹ́ president wọ́n sì tún ní àwọn ọ̀gá níwájú tó já sí wípé kán tó ṣe anything wọ́n á kọ́kọ́ lọ bá àwọn ọ̀gá mo fẹ́ ṣe nǹkan báyìí táwọn ọ̀gá bá sọ pé yes ọ báyìí ni kò gbígbà àbí kò má ṣe wọ́n bí wọn tó bẹ́ẹ̀ kí wọ́n ṣe nǹkan kan ó ní ẹni ó yá what is the way forward kí lọ́nà àbáyọ ní ọ̀dọ̀ tèmi dára ẹ jẹ́ àpín kó ní kálukú máa lọ ìrìn àjò 40 days ká má sọ di 40 years mọ́ra wa lọ́wọ́ ẹ bá dé sọ wípé 40 years yẹn náà lẹ ṣú sí láàyò kò sí wàhálà ó kàn máa kẹ nìkan jẹ nìkan lọ ni I told you during the campaign and election ipò máa kẹyàn kan jẹyàn kan lọ ṣé kò kẹyàn kan jẹyàn kan lọ báyìí alihamdulilayi kẹbíra má gbàgbé láti bá mi sọpọ́ọ̀tì ó ti bínú má bínú àná má bínú má gbẹ́gbẹ́ra lẹ̀ òótọ́ ọ̀rọ̀ lẹ̀ kì í fẹ́ gbọ́ èmi ò náà dẹ̀ wá mọ́ rọ́pa ibi tí wàhálà dé wà nìyẹn ṣùgbọ́n ẹjẹ́ àjọ máa manage ara wa bá mi sọpọ́ọ̀tì brand mi jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi ṣe kí ni thumb up on this particular video drop your comment subscribe to my YouTube channel thank you for doing so. Ire o.